dilé ọlọ́jọ́ bíi tòní torí rẹ́kádùn Chief Mrs. Adédayọ̀ Ọdẹ́yẹmí ni mò ń wí o. ọlọ́jọ́ ìbí wá mú jọjọ ọlọ́jọ́ ìbí wá mú jọjọ Chief Mrs. Adédayọ̀ Ọdẹ́yẹmí ọlọ́jọ́ ìbí wá mú jọjọ. ó dílé Ẹ̀gbá mọ́lúṣà bíi agbóǹgbò àkàlà lábẹ́ Olúmọ Ẹ̀gbá ló ti ń bọ̀ ló ń bá mú láfún lọ. nítorí màmá wa tó ń sọjọ́ bí ẹni rẹ ẹni pàtàkì láwùjọ olóríire onínúure oníwàáre oníwà tútù bí àdàbà. Ọbańlá Akéwì sóòtún dé. òní ọjọ́ 21 February 21st láyájọ́ ọjọ́ bí màmá wa Chief Mrs. Adédayọ̀ Ọdẹ́yẹmí CEO Sexy the Gold Jewelries tó kárí ayé. aya bàbá wa aṣíwájú Olúṣẹ́gun Ọdẹ́yẹmí Bariyun of Maryland ni mò ń wí o. Happy birthday to you mama. ó yá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan màmá wa Adédayọ̀ Ọdẹ́yẹmí kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé kẹ́ ẹ pọ̀ láàrọ̀ rẹpẹtẹ. níjọ́ ebi ń palẹ̀ ẹ̀yin ò ní sí nílé níjọ́ ebi ń pọ̀nà ẹ̀ ò ní rìn lọ́nà. pẹ́pẹ́pẹ́ ń lówó ń ṣarọ́ àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹ̀nà báíbù òtí ẹ̀ ò ní tí o. ọdọọdún lẹ̀ yóò sì máa wà nígbà gbogbo tọrọ ọdọọdún ní sáko ń rúwé ọdọọdún lè rù à ń wà. ọdún òní dún ká mọ̀ rọ́bọ̀bẹ̀ lórí àtẹ ọdọọdún ní pèrègò ń yọ tuntun orógbó lóní ẹgbó òbí ní kẹ́ ẹ fi kú dànù. mọ́mi Ọlátẹ́jú mọ́mi Afọlábí ń ó sì máa kí ọ ń ó sì máa kí ọ jàre. ìwọ lọmọ Ẹ̀gbá mọ́lúṣà bí agbòǹgbò àgàlà. ẹ̀yin lọmọ orò tí ń pagi orò tí ń pọ̀pẹ̀ orò tí ń pa gbàgùdá. kí ni wọ́n ń pè ní gbàgùdá ṣe bí ẹ̀gẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀ lé baba tó bí yín lọ́mọ. ẹ̀yin l'Ẹ̀gbá ọmọ orò lọ́tà Olúgbọ́njọ bí ọmọ aṣẹ́ tí mú mi kíkan. Once again, happy birthday to you ma. Chief Mrs. Adédayọ̀ Ọdẹ́yẹmí CEO Sexy the Gold Jewelries l'Amẹ́ríkà tó kárí ayé gbogbo. ẹ sọdún èyí tán kórí jẹ́ kẹ́ ẹ tún ṣe mí sí. Ridwan Babalọ́lá aláṣẹ RBTV tó kárí ayé ni wọ́n ní ká wá kí yín léṣe Oríkádún Birthday Magazine a subsidiary of Amúlùdùn Royal TV tó kárí ayé. He wish you long life and prosperity wọ́n ní kẹ́ ẹ pẹ́ láyé. ẹ sọdún èyí tán ẹ ó ṣe mí sí àṣèyí ṣàmọ́dún o àṣàmọ́dún ṣe mí. bẹ́ẹ̀ ò mẹ́rin ṣe ò gbóhùn erin ni ẹ ò mọ̀ṣá ẹ ò jíyọ lọ́bẹ̀ ń dán. ààrẹ agbáṣàgà Amúlùdùn àtọpinpin lèmi ń jẹ́ o. Ọbańlá Akéwì tó ń ṣojú mẹ̀kúnnù lọ́dọ̀ ìjọba. Jagunlabi Pankopí ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́. akékaka lójú ọlọ́rọ̀ mọ́jàyà lolo. ẹni tẹ́ ń kọminú ẹ̀ tí ò kọminú bàbá ńlá bàkúbà bá wọn ní.